ọmọ ìyá Àdùnní ọmọ ìyá Àdùnní o kíkú má pa ọmọ ìyá mi ọmọ ìyá Àdùnní. It's big boy to the beat wizard. Ele ikosun koko ikodo kori mama kore. Ele ikosun koko ikodo kori mama kore. Afẹ́fẹ́ lẹ́lẹ́ máa gbóhùn mi ròkun, ẹ̀fúùfù lẹ́lẹ́ máa gbóhùn mi rọ̀ọ̀sà. Ó dìlé ọmọ lọ́jọ́ bí òní o, Barakat Abímbọ́lá, Olúwadámilọ́lá ṣe bẹ́lẹ̀ ní àbúròde. Òkú ọdún ó sì kó àṣeyẹ, ọmọ wọn lẹ́dẹ̀ òkú ọdún o. Oríire ò ní burú, ìṣẹ̀dá rẹ̀ ò ní gbà bọ́dé. Bọ́dún bá ti dé, ìpèrèkún àmọ́ òtútù wálé ayé. Ọdọọdún lóró gbogbo, ọdọọdún lẹ́wà ní, ọdọọdún lọ́mọrẹ́ òbí ìran. Àṣọdún mọ́dún ní ṣàwọ̀ àṣọdún mọ́dún o. Àṣọròmọ́rò, mo láṣọròmọ́rò ní ṣàwọ̀ àṣọròmọ́rò. Ìgbálẹ̀ rẹ̀ lé ní, àwọlé rẹ̀ lé ní. Ó ti wá sọdún èyí òwú ni, ó ṣe tẹ̀mí sí nínú owó, nínú ọlá, nínú àlàáfíà ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ. Olórí Abísọ́lá ló pè mí sórí aago. Ó ní Òṣùpá akéwì fẹ́rànlẹ̀ kò dìde. Mọ̀ bọ̀ wá bá mi kọ́ ọmọ lọ́jọ́ bí òní o. Ó ní kì í ọgọ́rí ewu o. Ó ní kì í bí ẹlẹgbẹ́rin ọ̀kẹ́ o. Bí ẹlẹgbẹ́rin ọ̀kẹ́ bóyá sì jẹ́ mi ní o tèmi. Ó ní Bọ̀dé pa láwọn bàbá rẹ̀. Ẹ̀dẹ̀ ló pélé o. Ẹ̀dẹ̀ mọ̀ kó àrókùn. Ọmọ arókùn wọ́n fi ti ìbọn ṣe ìyàpọ̀ àgbò. Ẹ̀yin lọ́mọ ajílàlà ọ̀sọ́. Ọmọ ajífọjọ́ gbogbo dára bí èéfín. Ọmọ elépo rẹ̀ dẹ́. Ọmọ ẹ̀wá dòdò. Ọmọ ajéjù sọ̀nà fókìlẹ̀ bàbá rẹ̀. Ẹ̀yin lọ́mọ agbálẹ̀gbìrà tó lẹ̀dẹ̀lé. Ọmọ alápò tí èmi. Ẹ̀yin lọ́mọ arógùn wọ́n fi ti ìbọn ṣe. Ọmọ tìmí ọlọ́fà náà. Bẹ́ẹ̀ bá rẹ̀ dẹ̀ kẹ́ ẹ mọ̀mọ́ bẹ́ẹ̀ dẹ̀ jẹ́. Torí tẹ́ ẹ bá darí dé látẹ̀dẹ̀. Ẹ̀dẹ̀ lẹ́fà bọ̀ sí nínú ilé bàbá rẹ̀ ni. Ẹ̀dẹ̀ mọ̀ kó àrókùn. Ọmọ arúgbúgbúrú wọlé ẹ̀dẹ̀. Ṣòna kí wọ́n nulẹ̀ àwọn bàbá rẹ̀. Òkú ọdún ó sì wá àṣeyẹ. Ó wá dílé yèyé tó bí ọlọ́mọ. Ìrágbèjìyà o. Ọmọ ọlọ́pẹ méjì. Ọmọ olókè méjì. Ṣòna kí wọ́n nulẹ̀ àwọn yèyé rẹ̀. Ọmọ olódùn mẹ́rìndínlógún. Ọmọ oníbù mẹ́rìndínlógún. Ọmọ ọ̀rá tó gbàjì. Ọmọ onígbì mẹ́rìndínlógún. Ọmọ olókè méjì o. Takọ̀tabo lórí àgbà Ọ̀ṣun. Ṣòna kí wọ́n nulẹ̀ yèyé rẹ̀. Ọ̀kan yìí lulẹ̀ o. Òkú kan ọmọ òkè gàgàrà tí borílẹ̀ kílẹ̀. Bẹ́bẹ́yìn lọmọ olódì ìlú o. Ọ̀kan oníyẹ̀pẹ̀, ọ̀kan olókùúta. Ẹ̀yin lọmọ olódì ẹbọra. Ogun ọjàjàjà o. Kọjá rábìjì. Ẹ̀yin lọmọ olókùúta odò. Olómi ayẹyẹ, omi tí ò gbẹ̀rí láti inú òkúta. Ẹ̀yin lọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́ o. Ọmọ olódò kan ò tàràrà. Odò tó sàn wéréke tó sàn wéréke. Ọmọ olómi ayẹyẹ, arúgbélé débẹ̀ kò gbọ́dọ̀ bù mu. Alábàjá débẹ̀ kò gbọ́dọ̀ bu ẹsẹ̀sẹ̀ o. Ìsọ̀wọ́ onísọ̀bọ̀rọ̀ ni ó mú mi odò náà gbẹ. Ẹni kọlà kì í bá wọn débẹ̀. Ó déwọ̀ nínú ilé àwọn yèyé rẹ̀. Ọmọ olókè méjì takọtabo. Ẹ̀yin lọmọ olókè méje. Ẹ̀yin lẹ́ni dí ògùn o. Ibùdó rẹ̀ o. Ẹ̀yin lọmọ oníbùdó mọ̀kànlélógún. Ọmọlé Ọ̀ṣun. Ọmọ sunkún gbadé máa gbọ́ o. Máa gbọ́ dídùn ẹnu mi. Ìwọ ọmọ nírèlẹ̀ ó sì mọ̀ gani. Ire gúúsù ni mo pè o. Ire àréwá o. Kàn wá filé rẹ̀ ṣe bùgbé. Kàn wá fòdẹ̀dẹ̀ rẹ̀ ṣe kalẹ̀ ojàre. Ó ti wá sọdún èyí òwú ni. Ó ṣe tẹ̀mí sí nínú owó, nínú ọlá,
gèlè ikosun kọ̀kọ̀ ikodo kò rí ẹ má má kọrin.